Bismillahirrahmanirrahim. Gbogbo jọmọ́ Mùsùlùmí, a kú ọlá Jímọ̀, kọ́lọ́run má fi ládàá ẹ̀ àti orí ẹ̀, kọ́lọ́run má fi dùn ẹnì kọ̀ọ̀kan wá. Ní àkọ́kọ́ náà, ẹ jẹ́ ká tún kíra wa ní kíkí èyí tó tọ́ ti súnà tànábì sallallahu alaihi wasallam, àti bí Ọlọ́run ṣe pàṣẹ pé tá bá ríra wa ká máa sọ pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Orúkọ mi ni Bọ̀dá Àkànní Abúlẹ̀ṣowó. Káràkátà ilé àti ilẹ̀ ni mo ń ṣe káàkiri Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ wọnú inbox mi, ẹ mú nọ́mbà mi, ẹ gbá mi láago, ẹ jẹ́ ká jọ ṣe òwò, ká jọ jèrè lórí ọ̀rọ̀ tó ń lọ láti bí ọjọ́ mẹ́rin tí àwọn ará wa tension tí wọ́n tún dá kalẹ̀ sí orí media látara wípé níbi pé wọ́n fẹ́ ṣèbàjẹ́, wọ́n fẹ́ ṣe aburú, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ fọ́n irọ́ sí ìgboro náà káwọn èèyàn wá máa sá kíjokíjo. Òun náà ni a tún ní ká sọ̀rọ̀ lé lórí. Àmọ́ tá fẹ́ ṣe gangan lónìí ni pé a fẹ́ fi ojú irọ́ hàn, a dẹ̀ fẹ́ fi òdodo hàn gédégbé fún gbogbo ayé. Ní ìjẹta, fídíò tí mo ṣe ní ìjẹta tí mo ń béèrè pé ṣé lóòótọ́ ni wípé wọ́n deport Alhaj Emir Shakiruddin Adébáre Okanlomo, mo béèrè inú mo ní ṣé lóòótọ́ ni, torí pé kí ni, mo jẹ́ èèyàn kan tó wà highly inquisitive, mo dẹ̀ máa ń fẹ́ ṣèwádìí nǹkan dájúdájú dáadáa. Bó tiẹ̀ ti wulẹ̀ jẹ́ sí pé ó ní ìtawà náà ti ń bá bọ̀ tẹ́lẹ̀ lórí media ká tó wá já sí ibi báyìí. Ṣé ẹ̀dẹ̀ máa àdẹ̀gbọ́n tó bí Ọlọ́run, àgbọ́n tó Ọlọ́run, but àwọn kan náà fún wa ní challenge. Ṣebí you be Muslims, see wetin your people dey do, you need to talk about am. Gbogbo kéèsì tá à ń dá sí ṣẹ̀ṣẹ̀ mọ́, a ti ń bá bọ̀, a ti ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bó tiẹ̀ ti wulẹ̀ jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà a máa air opinion tiwa nínú comment box tẹ́ bá ti ń ṣe tiyín tẹ́ ń ṣe. Mo ti sọ síwájú tẹ́lẹ̀, mo ní I am one of the silent disciples of Osaka London, Baba Mbefas, Arugbo Bois, Saridon P. I am one of his silent disciples. Mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo fẹ́ràn comparative lectures gan, àti pé personally I was born a Muslim and I'm still a Muslim, but for a struggling single mothers. So it happens that mommy mi bẹ̀rẹ̀ sí ní lọ church and I was very very young and naive, and ẹni tá à ń sọ yìí, my mother, ọmọ àfáà ni o, ọmọ àfáà ni. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ church. Ibi tí mò ń lọ pọ̀ lónìí, but ẹ jẹ́ n sáré yà sí níbí báyìí. So ó ti ń lọ church yẹn. In fact, nínú compound tí mò ń gbé, ìmáàmù wà ńbẹ̀ tó jẹ́ pé ojú máa ń tì í, and I'm glad they all became my spiritual father and my father. Wọ́n dẹ̀ máa ń sọ, in fact, it get to a point that my mom got angry that wọ́n máa lọ máa fà wọ́n ṣe sermon ní ọjọ́ Friday bí irú ọjọ́ òní. Until tí Zarul Haq movement of Nigeria, I think back then in 1996, tó wá sí Central Mosque wa ní Àpápá Ajégúnlẹ̀ tó wá ṣe lecture. Mo kéré lóòótọ́, but Ọlọ́run gbọ́n mi. Àtìgbà yẹn ni mo ti... Initially, when I was going to church, mo máa ń feel pé this church place would be a better thing, because tá a bá ní parọ́, àti kékeré mo ti detest kéèyàn máa so oògùn mọ́ra, kó máa lò fúnpá òǹdè kíní kan. Ìbàjẹ́ kan wá ṣẹlẹ̀ ní gbogbo ìgbà yẹn, bóyá ojú dẹ̀ dúdú ni. Ìbàjẹ́ yẹn, àwọn àfáà yẹn pọ̀ débi pé in fact níwájú mosque wa ni wọ́n ti ń rán bàǹtẹ́, òǹdè àti fúnpá gbogbo ẹ̀. Then àwọn tájọ́ ọmọ kékeré tá bá ń bára wa argue, a máa rí
àwọn Christian, that is kí mọ́ sí tó máa lọ church ni o. Àwọn ará Christians tó yẹ pé wọ́n máa ń fi wá compare àwọn babaláwo wípé kí lẹ fi yàtọ̀. Ṣèbí irú àwọn nǹkan tá a máa ń rí táwọn babaláwo ń ṣe, òun ni ẹ̀yin náà ń ṣe yẹn. Ìyẹn wá fẹ́ jẹ́ kí n ní flair fún Christianity. Then I started going to church with my mom, and mọ́mì mi ò tiẹ̀ kírun mọ́, kò ń ṣe ẹni tí irun dùn lára náà tẹ́lẹ̀, including I myself. I don't know, mi mọ bí bàbá àbọ̀ àfáà ni dáàdì wọn, mo mọ̀ yẹn ṣá, mi mọ bí dáàdì wọn ṣe tán wọn. Now, so tá bá argue àwọn ọmọ ẹ máa fi wá wé, mi ò dẹ̀ like irú àwọn nǹkan bẹ́ẹ̀. You get to the point that ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní lọ church, mo ti wà ní primary school, tẹ bá ráwọn àfáà wa, wọ́n kàn máa ń pọ́n gbogbo irú nǹkan bẹ́ẹ̀ bí kán dọ̀tí, kán pọ́ lọ́rùn, kán ṣe kínní. I don't want to associate myself with anything to do with Islam, but then when this movement came to my community to give 3 days lecture, mo jẹ́ bí mo ti sọ síwájú, mo jẹ́ tó máa ń béèrè dáadáa. Gbogbo tó ń sọ yẹn, mo kàn kọ́ kalẹ̀ ni. Ṣé lóòótọ́ ni kíni? Ṣé lóòótọ́ ni kíni? Throughout that week, it became a serious argument in school. Already, where mo ti wà secondary school, so I can't remember. Became a serious argument. We question, we ask questions, we argue, we kíni kan. Then, by the grace of God, through the movement of those people, Israel Act movements, my mom gets to realize, and she started, in fact, mom see meanings tí ó bá kírun bẹ́ẹ̀ nípa ìfẹ́ parẹ́ fún ni. She prays more than I can't kọ́nà fi rọ odò alọ́run. Now, that was when I know, that was how I get to know about Foodstuffs, Mohammed Jamiu Adegunwa Labaika the Christ. So through Foodstuffs Jamiu, òun la fi mọ ọ̀gbẹ́ni Osaka London yìí. Bá ṣe mọ̀ wọ́n ni pé there is one of the people that give support to that man. Through Foodstuffs Jamiu ni mo fi mọ ìbọ̀dá Amuda gan. Through Foodstuffs Jamiu. So I've always known him, and for the fact that I know him for long does not mean that tó bá wà nídìí kíní, kò mean pé I am not wired to be like that. I'm not a sneaky or tricky person. Bọ́lọ̀ ṣe dá mi nìyẹn láti ilẹ̀ mi. Go and ask people from my community. I don't make that much friends with you, débi pé a máa parọ́, a máa ṣe kíní kan, ewé ti ṣe yan dáadáa, ìyẹn wà. Now, when we know this person, having this hatred of báwọn àfáà ṣe ń ṣe tẹ́lẹ̀ nínú, when he started his movement, I am one of his silent admirer. And I'm happy because tábà ní parọ́, irú àwọn nǹkan tó ń ṣe, ó fẹ́ fara pẹ́ nǹkan tí Foodstuffs Jamiu ṣe at that moment. So it was at 2016-17. Fún ẹ̀yin tẹ́ bá mọ àfáà yẹn dáadáa, Foodstuffs Jamiu, ibi tán bá ti ń ṣe ẹ̀sìn bíi kíní, ó máa ń wọlé lọ bá wọn ni pé no, kíní kan kò rí báyìí, kò dìjà. Ẹ̀dẹ̀jọ́ máa ṣe àlàyé ọ̀rọ̀ fúnra yín. So when he came, I was even happy that with the charisma of this person, with the charisma, and I was like, wow, kíní kan kó má ti post ni. I slept on his live video because I was actually enjoying what he was doing until he started dragging people unnecessarily. Like, to be honest, me myself, I grew up, I want to hate that institution, Moricas, because mọ́ṣáláṣí tí mo sọ yẹn náà, in all honesty, it's kind of Moricas Shabab or whatever. Gbogbo àwọn tó wà ní community wa, wọ́n mọ̀ pé mi parọ́. They know all this thing I'm saying. Òótọ́ ọ̀rọ̀ ni. So when it started, like, kò ṣáà máa drag àwọn èèyàn káàkiri. I was like, but even still, tó bá tiẹ̀ pé ó fẹ́ ṣòótọ́ gan, ó níbi tó máa bá investigation ẹ̀ dé, kó tó bá tún fẹ́ ṣe náà, you tend to do it in the best of manners. Until ìgbà tó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ alájà. I've always been an admirer of Alaja Kafila Kaola. I've always loved that woman. Bóyá ká sọ pé, well, she's from my native town or so, but I don't know. Mo kàn ṣáà like ìyá ẹ̀ torí a ti ń gbọ́ wọn ti pẹ́. So how can someone start
ó lọ rọmọ, ẹjọ́ báwo nìyẹn ṣe dàpọ̀ mẹ́sìn? Gbogbo ẹ̀sùn allegation tó fi ń lé woman yẹn gbà yẹn until God can bear me with me, I did not hear from Emir Adébáyọ̀. Mi ìkọlù péjì wọn rí until 2001. 2001 tí mo ṣe dé péjì Adébáyọ̀ Okanlomo, it was in his own page, ibi tó ti ń ṣépè wípé wọ́n parọ́ panla mẹ́ta mọ́ ìyá òun, wọ́n parọ́ panla mẹ́ta mọ́ ìyá òun, ibẹ̀ ni mo tó ti ń ṣépè fún ìyàwó Brian yẹn nígbà yẹn pé kinní kan kò ní bí ọmọ, kò ní ṣe kinní, àìpé yẹn pọ̀. Tó bá sọ̀rọ̀ dé o máa post, tó bá sọ̀rọ̀ dé I started looking for this man's page. Lo and behold, mo bá péjì Alhaji Okanlomo pàdé and I started following up. At that period of time, I think òun àti USCIS Jamiu jọ ṣe mọ́, wọ́n ti lọ darapọ̀ mọ́ àwọn ará bíbá. That's not a problem. Ẹni tó bá wé èèyàn ni èèyàn lè bá ṣe. But kọ́rọ̀ tí mo sọ ẹ má bàa gùn, mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ kọ́kọ́ mẹ́rin pé I've always been his secret admirer and supporter. But nǹkan tó wá ṣe ní àná àti jẹta, òun ló jẹ́ kí n yà lọ síbi gbogbo bí tí mo yà lọ yìí. So fún ẹ̀yin tó bá pé mọ bọ́rọ̀ yẹn ṣe ń lọ láti ilẹ̀, tẹ́ bá wò pé fídíò tó ń play yẹn, ó play fídíò Alhaji Saridon Emir Adébáyọ̀. Fídíò tó ń play yẹn, ibi tí Brian yẹn ti ń sọ pé bóyá kó RIP àbí kó ṣe gbá àbí kó ṣàwò. Ṣẹ́rí, these people have mastered the strategy of social media. All they want to do is to toy with your emotion and play with your gullibility. Fún wọn tó bá mọ bọ́rọ̀ yẹn ṣe ń lọ láti ilẹ̀, mo wá fẹ́ clear, mo fẹ́ ṣàlàyé ẹ̀ kó yé dáadáa. A máa débi display wọn, nǹkan tó display lánàá yẹn, petition remover tó display, a máa débẹ̀. But now the video in question, it is true, òótọ́ ni, but kí ló ṣẹlẹ̀ ní gbogbo time yẹn? Because when I later got to know Emir Adébáyọ̀'s page, you know what I do? Compare, contrast, compare, contrast, compare, contrast. And mo ti ń tẹ̀lé yín tipẹ́tipẹ́. It was Adébáyọ̀ that is now àwọn, you know him. Ṣé rí gbogbo wèrè tí Saridon fi ṣe láti jẹta, until the part here, if it happen to be Emir Adébáyọ̀, tó bá máa sọ pé until the part here, ó máa gbé proof jáde, deportation letter or whatever, ó máa fi wọ̀n. But when Brian, I'm sorry to you, Brian, ó máa pèrè ẹni kò sẹ́rí, kò sọ̀rọ̀. I've been like enjoying that guy since I know his page. For real. Because mi ò tiẹ̀ tí rí fídíò wọn kan tó fẹ́ ṣe tí ò tí ì sẹ́rí tó kún kalẹ̀. Bó dẹ̀ ṣe ń sọ, ó máa back it up pẹ̀lú evidence ẹ̀ ni. Now you came to the social media, you started shouting until deported without any proof. Irú èmi dẹ̀ mọ̀ pé tactics tó máa ń lò láti ilẹ̀ náà nìyẹn. Dọ̀rọ̀ síta, fọ́nrọ̀ síta, kò sẹ́rí fún. Náà ẹni tẹ́ bá wo fídíò yẹn ní àná, ẹ máa rí pé bó ṣe ń sọ, ẹ máa fẹ́ máa ṣàánú ẹ̀ pé wọ́n ti ṣàbúrú fún ẹni náà ti pẹ́ kíní kankan. Kí ló ṣe? Mi sọ pé nǹkan tálájì ṣe tí Brian ṣe nínú fídíò yẹn, mi sọ pé bóyá ó dáa tó, but ẹni jà nígbà yẹn, kí dẹ̀ ló fa ìjà? Gbogbo tó ń ṣe yẹn, ìwọ náà ti fẹnu ara ẹ kó jẹ. O ti sọ pé àìmọ̀ ló ṣe ẹ́. O sọ pé báwo ló sọ náà? O sọ pé ẹnu gbé ẹni, àwọn gbé ẹni. But ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe wo fídíò yẹn tó, bẹ́ẹ̀ ṣe fẹ́ káàánú ẹ̀ tó, bẹ́ẹ̀ ṣe fẹ́ pity ẹ̀ tó torí pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ kọ́kọ́ bá wa béèrè pé what is the primary reason of their fight? Ṣé bẹ́ẹ̀ ni pé ẹ náà ni lórí fóònù, ìwọ náà play ẹ̀, o send ẹ̀ sound blogs ẹ̀ tó ń lò. Ẹni pé ẹ náà ni lórí fóònù pé àwọn bàbá tó ń bu yìí, àwọn bàbá tó ń ṣe yìí, àwọn nǹkan tó ń sọ yìí, ṣó lẹ́rìí ẹ̀? Òun ló dìjà o. Tí ò bá wá sẹ́rí ẹ̀ fún ẹ, àwa nígbà ká fi kún pé as at that period of time,
ìwọ àti Chief Adéyẹmọ Sunday Igboho pàdí nìyí. Kò sí mùsùlùmí tó rí ẹ bá pé àti irú èmi náà tó yẹ pé láti ilẹ̀ náà ni mo ti hate Ògùn. Báwo ló ṣe máa ló jẹ́jàyàsú náà tó wá ń gbé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹni tó ń polówó Ògùn mọ́ra ẹ̀? Torí máa yẹn gan tún fún ní backup nígbà yẹn. Bọ́ àfa báyìí, sọ̀rọ̀ báyìí, sọ báyìí, èmi mo ní kó máa ṣe bá gbogbo yín náà. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ lọ wádìí gbogbo tí mo ń sọ ẹ̀, ó wà lórí media never forget. So how can somebody like that be your sole supporter compared to this person that is behind the support of the defamatory that you are doing to our scholars? Come on, I am not stupid. Actually, I started falling in love with that bra. Then into dìjà wọn nìyẹn. Ìjà yẹn le gan nígbà yẹn bá ṣe mọ̀. Now, the truth is, in tó really dà yín pọ̀ lákọ̀ọ́kọ́ ni pé ẹni yìí pè ẹ́ pé tó ń ṣe yìí má ṣe bẹ́ẹ̀ mọ́. In tó wá ń ṣe yẹn, ìgbà tó ti wá rẹ́dì tó ti prepare pò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Jọ̀ṣó yẹ kó máa bẹ́ nìyẹn jà. Nǹkan tẹ́mi ń sọ nìyẹn èèyàn. Ẹ gbọ́ mi yé dáadáa o. Ẹ lè ti ṣe àwọn nǹkan tó burú tó pọ̀ bẹ́ẹ̀ fúnra yín, but ẹni tó kọ́kọ́ pè ẹ́ sákèésí kíní yìí kò dá tó, ó kù díẹ̀, má ṣe báyìí. Ìgbà tó ti wá lọ born again, tó ti lọ túbá, ṣó yẹ kó o máa bẹ́ nìyẹn jà? Ṣe rí fídíò tó lọ gbé wá lánàá yẹn, fídíò tó ń gbé wá lánàá yẹn pé ó ṣe báyìí, ó ṣe dó ṣàrò. Ìjà wà láàrin wọn tó serious nígbà yẹn. Fẹ́yìn tẹ́ ẹ bá mọ̀, you can just browse in social media. Èmi ò ń fi bẹ́ẹ̀ mi like play video, especially irú àwọn yẹn. Mi like mi so play video wọn because gbogbo tá à ń sọ yẹn náà àti ìbáyín lórúkọ jẹ́. Analyst là ń ṣe, ọ̀rọ̀ là ń sọ, but nǹkan tí wọ́n lè ṣe fún ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ yẹn, of course mi ò bẹ̀rù yín o, mi ò bẹ̀rù yín rárá, but at the same time téèyàn bá fẹ́ ẹjọ́ léèyàn máa ń kọ́ kéèyàn tó kọjá. So gbogbo fídíò tó ń play lánàá yẹn pé wọ́n ṣe báyìí, wọ́n ṣe gbọ́ ṣàwò fún mi. Irọ́ lásán, ó kàn ń play lórí mind yín, ó kàn fẹ́ mi, ó kàn ń fọkàn yín ṣeré ni, ó kàn fẹ́ máa tàn yín. Nǹkan tó ń gan ti ṣe pọ̀. Ṣé bóyá bó ṣe ń ṣépè fún gbogbo àwọn, but that anyway, that's his own problem. But mo wá ṣàkíyèsí nǹkan kan nínú fídíò tí Saridon fi ṣe ní ìjẹta yẹn, bó ṣe display USCIS yẹn, petition removal display kan ṣe yẹn. Àkọ́kọ́ ní tó kọ́kọ́ ọkọ̀ sí mi ni pé báwo ló ṣe ní such a vital and confidential information lọ́wọ́? Báwo ni kíní yẹn ṣe dọ́wọ́ Osaka London? Ẹ̀yin èèyàn, ṣe rí pé kọ́lọ́n kó ṣàánú wa lọ́wọ́ ẹni táṣọ tó ń ṣọ́ wa ni, àti pé gbogbo bímọbímọ láyé ẹ jẹ́ ká tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́mọ wa má ṣì léyà, kó má ṣe ẹ̀ṣẹ̀ dé. Mo ti sọ̀rọ̀ kan síwájú, mo ní I know wọ́n ti paná sọ̀nà tó bá ń tọ́nà jẹ́. Mo ní I knew Emir Adebari page through the person of Osaka London himself. Láti page wọn ni mo ti mọ̀ wọn. Coincidentally, ibi tó ti ń gbé obìnrin olóbìnrin ṣe pé kò ní gbọ́ pa, kò ní gbọ́ bo láyé náà ló jẹ́ kí n mọ̀ wọn. At the end of the day, mi kì í fẹ́ so bẹ́ẹ̀ dá sọ̀rọ̀ lọ́kọláya. Me too have struggled in marriage and I know how it is. So mi dẹ̀ kí n appreciate kọkùnrin wa máa rojọ́. That's why I tell pé ẹnu bọ́n Emir Adebari bọ́n ṣe rọra gbẹnu lọ́rọ̀ yìí, I felt kind of reluctant and I'm happy that he never even really went deep into it. He just keep it aside. But still, báwo ni such a confidential information ṣe dọ́wọ́ bra yẹn tí ó bá jẹ́ pé ó lọ́wọ́ ìyá yẹn nínú? Ìyá ẹ̀dẹ̀ níbẹ̀rù Ọlọ́run, mímọ́ tó dà yín pọ̀, kọ́lọ́run ṣàforíjì fọ́rọ̀ tí mo fẹ́ sọ àti tí mo fẹ́ ṣe yìí o. Ẹ ti fìgbà kan fẹ́ràn ara yín rí. In fact, in all honesty, I was so pathetic when I was hearing Osaka London cursing you that you will never bear children in your life. And when I get to know your ex-husband page and the way you people were doing at that time, I was so pleased in my mind that, wow,
àwa náà dẹ̀ ń bá yín tọrọ lọ́dọ̀ Ọlọ́run because nǹkan táwa ń rí ni pé the true love strike in this place pé ẹ fi ìfẹ́ òtítọ́ ẹ fi ń bára yín lò. And I will also say, I so much fall in love with your husband, not even because of many of those things that he was doing then. It was because of you. Why? Kí ọkùnrin kó gbé ọmọ mẹ́rin lọ fẹ́ obìnrin tí ò bí ọmọ rí, ó máa difficult there. And then the thing you people were displaying to us is all love. And because of that, we love you. Tẹ́ bá wá ní misunderstanding. Tẹ́ bá ní misunderstanding. Mind you, ìwọ kọ́ ló gbọ́kùnrin lọ sí America. Ìwọ kọ́. He filed his visa application rightfully. It was granted. He has been in America. America lẹ ti pàdé ara yín. Ìnáwó láàrin ara yín. You accepted him and his children. Ó wú ẹ lọ́kàn rẹ̀ ló fi pé this is my husband. He has to èmi ń ro bẹ́ẹ̀ ni. Of course, that is what happened. But tí ò bá rí bẹ́ẹ̀ k'Ọlọ́run ṣàforíjì. Ẹ wá try, ẹ wá gbìyànjú, ẹ ràn ara yín lọ́wọ́. Àbí ṣé òun náà ràn ẹ́ lọ́wọ́? Someone you got married to. Tó fẹ́ sọ pé kò síbi kan tó náà fi ràn ẹ́ lọ́wọ́. But ìjà ló dé lórí ìdòwe, I understand. But tíjà bá wá dé, ó yẹ ká ṣe kíni, ká ṣe níwọ̀n nítorí pé ayé pọ̀ gan. Now let's get back to that petition removal display. Ṣé rí bó ṣe bí Osaka London bó ṣe ń tẹnumọ́ lánàá yẹn tí ẹ ti bá a mo fún ní kọ̀rọ̀pọ̀ mo ṣe kíni. When this guy he come be like say I don't already know him finish because of course I've been with him from the primary beginning. Nǹkan tó ń ṣò yẹn kò fi bẹ́ẹ̀ kò tiẹ̀ séwu ń bẹ̀. Ìdí tí ò dẹ̀ fi séwu ń bẹ̀ máa jẹ́ kẹ́ ẹ mọ̀ nísìn because ó sọ nǹkan kan lánàá ó ní lọ tẹ̀ sórí Google. Nigerians people are lazy because kí ń ṣe investigation kí ń wádìí nǹkan rárá. Ṣẹ́rí tó display lánàá yẹn mi ní fẹ́ play mi ní fẹ́ show ẹ̀ rather ní tó display lánàá yẹn it's more of like bí Emmy Adébárí ṣe wà yẹn wọ́n ti marry pẹ̀lú American citizen tó jẹ́ ex-wife wọn and ex-wife wọn wọ́n lè jọ file petition kí immigration máa dà wọ́n láàmú. Ẹni tá à ń sọ yìí mind you ó lóun ti wà ní America láti 2014 àbí 2015 àbí 2017 I can't remember but restriction tó wà lórí kinní yẹn mo gbọ́ pé kò kí n ju ọdún méjì lọ. Mo gbọ́ pé kò ń dọ̀ tẹ́ bá rí nǹkan tó display on file kinní yẹn ní 2001 and then I believe their relationship was so cozy. So it was a joint petition tó ń jọ file. Then tí wọ́n bá wá disapprove ẹ̀ nísìn ó túmọ̀ sí pé that ẹni tí wọ́n jọ file petition yẹn she has done something. She has done something. So n tó túmọ̀ sí nìyẹn. Now kí ló ṣẹlẹ̀ ẹ rí i pé the last file was on the 26th of August bí wọ́n ṣe post ẹ̀. That is to say God kọ́lọ́n ṣàforíjì fún gbogbo wa. This person in question, that's his ex, only need logins and details of all those things at hand. And the matter they pay on court. But let me tell you something. I have a brother to America through marriage certificates. Americans ló fẹ́. In fact, òyìnbó black American kan ṣe Nigeria kìíní complete Americans ló fẹ́. Ìyẹn wá gbé kò ní Nigeria ni. Ọ̀rọ̀ wọn ò dẹ̀ wọ̀ mọ́. They divorced in 2022 or 2022, no, not divorce. As we speak, this person is still in America. Baba Mbefas, kí ló fún ẹ ní conviction ipe tán bá reject kíní tó display yẹn pé tí wọ́n bá approve ẹ̀ ipò máa deport èèyàn kí ló fún ẹ kàn why are you doing like this why as in ìjọ́ wo ló fẹ́ bọ́ níbi kó o máa fi rọ́ lóṣẹ̀ ní ayé why kí ló fún ẹ conviction ṣebí yẹn náà ṣe bọ́rọ̀ immigration whatever ni àwọn nǹkan tí wọ́n lè ṣe ó pọ̀ àkọ́kọ́ náà ó ti lọ́mọ nílùú yẹn ẹlẹ́ẹ̀kejì kò ní criminal record ìkẹta ṣé Nàìjíríà gbádùn tẹ́lẹ̀ kọ́ lọ́ọ́ jẹ́ kí Nàìjíríà gbádùn ibi tó ti kọ́ ọmọ sí tọ́mọ tí ń lọ school
I don't want to go deep into all this thing, but in tí mo fẹ́ fi díẹ̀ múlẹ̀ ni pé gbogbo tí Brian display kò mean anything. Honestly, tábà dọ̀rùn rí aṣáàdára fárí láyé tó yẹ pé internet ó ti jẹ́ kí gbogbo ẹ easy, kí gbogbo ẹ rọrùn. Gbogbo tó display yẹn kò mean anything. Kò mean anything, and you know that too. O kàn fẹ́ ṣe yẹ̀yẹ́, o kàn fẹ́ ṣàwàdà, o kàn fẹ́ ṣe gbá, o kàn fẹ́ ṣàwò, good and fine. I strongly believe internet made you. There was a time I got blocked from Emir Adebayo's page. Why? I could remember. He was analyzing your wealth. I think I remember. And I'm of the opinion that bó ṣe show off yẹn, o lè máa show off bẹ́ẹ̀. Because internet pays a whole lot of money. You were using foreign account, not Nigerian account. And mo chat ni o lórí comment section. Mo sọ lọ́jọ́ yẹn pé there is possibility of this guy making close to $20,000 on Facebook every month. So he can as well show up. Mo ra lé méjì, mo ra gbá, mo ra wo, I don't know, bóyá àwọn admins they misunderstood me and they got me blocked. So social media made you who you are. Now, gbogbo àwọn kan tó fi rí owó ń gbà yẹn tó bá sọ pé o ò ṣe mọ́, that I can understand why tó jẹ́ pé o ò ní fẹ́ lè ṣe kó o má bá ẹni Adébárè jà, because you strive in fracas. Nǹkan tó sọ ẹ́ dèèyàn nìyẹn, and it's going to be difficult for you to pick a sermon as an Islamic scholar tó kọ́kọ́ pe ara ẹ tí ẹ mú tọ́pìkì kan preach. As in, I can perfectly understand if you still want to go head to head, loggerhead, or fight with Emir Adebayo, because kò yẹ kẹ́ ẹ máa jà mọ́, kò yẹ in tó dìjà yín ó ti lóò ṣe mọ́. As you speak, you are still seeking forgiveness. But ti wulẹ̀ jẹ́ pé deep down between yourself, you know you cannot survive without fracas. You know that. You know this. O tún lọ kó àwọn bọ̀dá Amuda lọ́wọ́. Ẹjọ́ wá ń drag ọ̀rọ̀, ẹjọ́ wá ń ṣe kínní, why? Ẹ̀yin èèyàn tẹ́jọ́ ń wo gbogbo wa, why? Tí ó máa ṣe pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí USCIS Jamiu kan máa ń address ló máa ń ṣe. What Amuda does was, it is bully. Go and check. Ẹ lọ check page àwọn méjì. What Amuda does constantly, it is bully. Oníkàmọ̀ jàjà. Ṣebí you are a lecturer. Why can't you just pick a sermon? As in, okay, tó bá tiẹ̀ sọ tiẹ̀ tí ò bá rí sọ. Kí ni mo sọ gan-an? Mo ti gbàgbé. Èmi mo set kìíní ẹ̀ sí 30 minutes. Ó dẹ̀ ti ju 30 minutes lọ. Mo tiẹ̀ ti gbàgbé tí mo ń sọ gan. Ní tí mo ń bá bọ̀ ni pé this man strive in fracas. Mo wá ní Amuda. Gbogbo tẹ́ ń ṣe bully ni. Téèyàn bá sọ ọ̀rọ̀ kan pé bóyá ayàkúrà nǹkan ló treat tí ò bá yé tó dẹ̀ yé wọ dáadáa, ẹ wá fi gbogbo ẹ̀yin tẹ́ ń support wọn ni o, gbogbo ẹ̀yin tẹ́ ń support, I throw you a challenge. Abúlé ṣòwò, mo tún fẹ́ fún yín ní challenge. Gbogbo ẹ̀yin tẹ́ ń support wọn, tẹ́ ń support bọ̀dá Amuda àtàwọn Saka London, I throw you a challenge. Nínú gbogbo topic tí USCIS Jamiu ti treat, ẹ fún mi ní topic ẹyọ kan tí bọ̀dá Amuda ṣe in contrary pé in tó ń sọ yẹn kò rí báyìí. Ó ṣe jẹ́ ká gbé àyà yìí wò, jẹ́ ká gbàdí ti yìí wò. Ẹ fún mi ní fídíò ẹyọ kan látọ̀dọ̀ bọ̀dá Amuda ibi tó ti make such correction tí ó máa ṣe bully. So ẹ má jẹ́ ká máa, and then ó dàbí pé mo rántí nǹkan tí Saka London display fún yín yẹn, ibo ló ti jọ deportation, ibo ló ti, ẹ̀yin náà ẹ̀ browse, does that mean a deportation? Torí mi ò mọ bá tún ṣe fẹ́ explain ẹ̀ fún yín tó pọ̀ lọ́yìn máa fi ṣe kalẹ̀. I do not know. I don't know, and I'm surprised. Not that I am fully surprised, but ó kàn shock mi pé ibi tójú làdé yìí, torí pé kò fẹ́ hate èèyàn, ẹ fẹ́ báyàn jà, àbí torí pé, because if I check the calibers of people that make calls in that program, I know that
kọ́lọ́n kan sọ̀kalẹ̀ sínú ọkàn wa tó ẹ bá níbẹ̀rù Ọlọ́run lọ́kàn tó bẹ́ẹ̀ gẹ́ as in ó yẹ kẹ́ ẹ tiẹ̀ máa ṣàgbéyẹ̀wò ọ̀rọ̀ ó yẹ kẹ́ ẹ máa ṣàgbéyẹ̀wò ọ̀rọ̀ kí ni nǹkan tí Saridon P ṣe tó fi tún ẹ̀sìn ṣe tó bá yẹ pé ẹ̀sìn ní gbogbo rẹ̀ ṣe kí ni tó ṣe tó fi tún ẹ̀sìn ṣe bọ̀bọ̀ yìí ẹmọ tó ṣe ẹ jẹ́ kí n tún rán yín létí he wanted to separate himself with USCIS Jami ó dẹ̀ mọ̀ pé àwọn méjì comparators ni wọ́n tí mo rò bẹ́ẹ̀ ni o àti tí ò bá tiẹ̀ rí bẹ́ẹ̀ God bọ̀bọ̀ yìí mi ì fẹ́ dárúkọ ẹ̀ but Ọlọ́run máa ṣàforíjì fún ẹ Ọlọ́run máa ṣe àforíjì fún ẹ kí ni Brian yẹn ṣe fún ẹ lè pé somebody confided in you and called you pé èèyàn báyìí ẹni báyìí wọ́n ní wọ́n fún lówó báyìí má ti fọ́n síta mo kàn ní kí n fi hàn ẹni kó rí i ó dẹ̀ gbé fídíò yẹn ó dẹ̀ lọ gbé fónítàn àtìgbà ẹni wàhálà ti wà lórí mẹ́díà àtìgbà yẹn ká sọ pé aburú tiẹ̀ náà pọ̀ onítàn tó gbé ọ́díò yẹn fún òun yìí náà lòun náà pariwo ó máa lọ court kíní kan for the fact that okay the person feels like ìyẹn USCIS Jami wọ́n fi pé gbogbo àwọn tó wá sọ̀rọ̀ ẹ̀ fún mi they were not willing to come out and testify báwọn làwọn sọ̀rọ̀ fún mi kò lè ever lose the case yẹn because video wà audio wà how come ṣóporúkọ báwo ló ṣe fẹ́ lose case náà but guess what ẹ̀yin lẹ jẹ́ kẹ́ni yẹn gbọ́mọ yín lọ́wọ́ ó sì gbọ́mọ yín lọ́wọ́ ń sìn Amuda and this person níjà ti tẹ́lẹ̀ ọba wọn tẹ̀lé tilẹ̀ ní nǹkan ti sẹ́yìn but wọ́n ti yanjú ọ̀rọ̀ ara wọn ní court ìgbà tó dijọ́ kejì àbíjọ́ kẹta làmùdá lọ síbẹ̀ ló lọ ń dọ́rọ̀ 25,000 kalẹ̀ ẹ ronú sí náà ẹ fẹ́ support èèyàn àbí káti ẹ̀ sọ ẹ pé ok irú èmi nísìn mo lè sọ ẹ pé mo kórìíra àwọn ará bí torí sermons wọn it is normal I will never be cool with the sermons that says ẹni tó bá ti fi Islam lẹ̀ ẹ lọ pa àbí ànábì wa táwa la fẹ̀sìn jọ tá a gbà láṣíwájú gbogbo wa pé kó kí ọmọ ọdún mẹ́sàn-án mọ́lẹ̀ kó máa bá a sùn I will never be cool with such a topic because tó máa ń sọ morality ṣó bá làákà ẹ̀ mu I will never be cool. Now if you think you are not cool with some sermons of Mudir Markaz or USCIS Jami pé Jésù ò ní padà wá mọ́ it is okay but kò di gbogbo bully tẹ́ ń ṣe káàkiri náà these people are treating topic ẹ̀yin discuss personality ẹ gbé yẹ̀wò síra wọn táwọn bá fẹ́ ṣe topic wọn wọ́n máa ní ìdí tí Jésù ò fi ní wá mọ́ ni ìdí tí ànábì ò ṣe lè fẹ́ Aisha lọ́mọdún kínní kan ni ìdí tí kínní kọ̀ọ̀kan ló wà nínú kòtò kan ni kí lẹ́yìn treat èébú kí lẹ́yìn treat gbogbo ẹ̀yin supporters ni o lọ́tún àti lósì tẹ́ bá fi pé bóyá I am actually not like completely financially okay. I needed the fame, the popularity, the money, and the rest. But I am not desperate. I am not. If I'm desperate, ọ̀dọ̀ àwọn bàbá ń lo bùlámà wà náà. Àmọ́ bó ṣe máa ń fáwọn èèyàn ní support náà. So gbogbo ẹ̀yin èèyàn bó ṣe wá play lórí gullibility yín lánàá, irọ́ náà tún wá pa fún yín o. Tẹ́ bá ń wo fídíò yẹn máa kánú ẹ pé kí ló dé wọ́n tó rò mo rántí page fídíò kan ó sì wà lórí page of Saga London tó ń sọ pé kí ló dé tó ń rokúro mùsùlùmí ẹgbẹ́ wèrè ìwọ tó sọ pé kò ní jáde kò ní Allah ìlàlá kọ́ ló máa ṣàforíjì fún gbogbo wa ìwọ tó fẹ́nu ẹ sọ kí lẹ́ni yẹn ṣe fún ẹ mú fídíò kan jáde ibi tí bàbá yẹn Mudir Markaz tó ti sọ̀rọ̀ ẹ mú fídíò ẹyọ kan jáde àbí mú fídíò ẹyọ kan jáde ibi tó ti wish ẹ bad tí wọ́n fi sọ pé Ọlọ́run ti fàìsàn ṣe mọ́lé pampasì rẹ̀ kò ní jáde kó nínú àìsàn yẹn kí ni bàbá yẹn ṣe fún ẹ but to say o sì máa padà sí dáwò ní can be justified ṣé màdúrà burú tí Brian ti ṣe fún USCIS Jami ṣe bẹ́ẹ̀ ṣáà rí petition tí bàbá Lyland gbé jáde pé wọ́n ní ká lọ pa ẹ́ abẹ́ẹ̀rí most recent one ipò pànábì lólódò rí ṣẹ́ni tó ṣe dúró aburú yẹn tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ta wà yìí lóòótọ́ wọ́n wà extreme bí ilẹ̀ Haúsá ni wọ́n máa ti sùn USCIS Jami mọ́lé
wọ́n máa ti súnmọ́ ni. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ tó bá jẹ́ mi náà, mi ní sọ pé ẹni tó ń ro kúrò mi kọ́ lọ́n bá mi yí. No now. Ẹ máa fẹ́ play pẹ̀lú gullibility, ẹ máa fẹ́ tọ́ pẹ̀lú emotion, ẹ máa fẹ́ támúdà náà bá ń sọ̀rọ̀, ẹ máa ní ẹ̀sìn máa wò ó nígbà tó jẹ́ pé nígbà tó ṣe kí ẹ̀gbọ́n tọ́lọ́hùn, ẹ̀yin lẹ lè ṣàbòsí fúnra yín. Ẹ̀yin lẹ lè ṣàbòsí fúnra yín, ẹ lè ṣàbòsí fún ọmọ tí ẹ ti gbàgbé nítorí tọ́lọ́hùn. Ọ̀rọ̀ tí mo sọ ti ká mi lára. Ẹjọ́ ẹ̀yin èèyàn wa, wọ́n ní family tuntun McLaren integrated import and exporter ni wọ́n. Wọ́n máa ń kó kòkó, iṣu, àgbàdo, oúnjẹ, èédú, igi, gbogbo nǹkan bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ kó lọ sí òkè òkun. Máa tàgà advert ọmọ fídíò ìlú fọlọ́ọ̀bẹ̀yìn. Ẹjọ́ ẹ máa bá gbé iṣẹ́ fún wọn. Àwọn náà fún wa ní nǹkan tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn lọ̀gá wa. Ẹjọ́ tí mò ń rò, òun ló ká mi lára tí mo fi gbàgbé láti fi advert náà síbi tó yẹ kí n fi sí. But ká má sọ̀rọ̀ jù. Ní tí wọ́n tún ṣe lánàá yẹn irọ́ ni. Tèmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n ti fọ́nrán kan jáde pé ó fò, ó já sí sálángá. Àwọn èèyàn ti sọ̀rọ̀ lórí ìyẹn náà bọ̀ kí n tún má gbẹnu lọ bẹ̀ẹ́ mọ́. But Osaka London, ìjọ wo ló fẹ́ sàn lára ẹ̀? Ìjọ wo? Ṣé o rí pé o ti ń dàgbà ni? Gbogbo tó ti kójọ yìí náà, ìyẹn náà ti tó. Kí ni gbogbo ẹ̀yin èèyàn bá tún ṣe rí nìyẹn o. Ẹni tó ní ọ̀rọ̀ ó máa address wa láìpẹ́, ẹ̀yin náà dẹ̀ máa rí. Máa sàlám kọ́lọ́run tún gbogbo wa.